Shall we arise, please? Let's pray together. Father, in the name of Jesus, Baba, ni oruko Jesu, we thank you because you brought us in here. Adupe tori pe emu wa wa si yi. We know that the Holy Spirit is here already. A mo pe emi mo nbe ni na. We know that the Almighty God, the Father himself is here. Olorun Olodumare Baba nbe ni. Lord Jesus will welcome you here. Jesu aki okaabo. And we are praying tonight you'll glorify yourself in the life of everyone. In Jesus' name. I'm glad rap with Lala Egbi Arayi Ganinu Ayi Olukuluku Loruko Jesu. As we have done in other places. Saving the lives of sinners. Keng ba ye lesela. Opening the eyes of the blind. Keng la ju afoju. Making the limb to rise up and walk. Keng ye ki arokorin. Making incurable diseases to be healed. Gbogbo aroko gbogun le nwosan. Doing extraordinary things in the lives of people. Keng se ntoju tagbara eyan lonu aye awon eyan. Bible pe o yi pada. I'm praying that you'll do the same and even more in this place tonight. In Jesus' name. I'm glad Olua pe iru be le o se nibi lale o se ju be lo loruko Jesu. Lara okunrin atobirin. Awon omokunrin atobirin. Lenu aye awon oju tutu ati awon odin wa ti pe. Move in a mighty way in Jesus' name. I'm glad Olua pe ke rin ni ona iyanu loruko Jesu. You are to every one of us. E fe nte je han olukuluku wa. Let's concentrate on you. E je ka reyin gan. Just forget about everything around. Ki agbagbe nto nbe laye ka. Concentrate on Jesus Christ who has gathered us together. Ki a o si teju wa mo Jesu en to ko wa jo papo. In the lives of your people today. In Jesus' mighty name we pray. Ni oruko Jesu ti o tobi ni agbadura. Amen. Tonight I have a simple message and yet a profound message for you. Lale yi wa su to kuru ni ti o si je pe iwa su to lagbara ni. If you can pay attention and understand. To ba teti le ko to si ye loye. There is no limit to what the Lord can do in your life today. Ko so di won fun tolorun o se ninu aye e lale yi. The message is titled with a simple question. Iwa su yi a so pẹ̀lú ìbéèrè báyìí. Is this Jesus? Ta tile ni Jesu yi. Who is this Jesus? Ta ni Jesu yi. Because you know, if you know Jesus Christ, tori pe to ba ma Jesu Christ, if you know him, to ba mo, you know his characteristics, to ma iwa re, you know his attributes, to ma you know his power, to ma agbara re, you know what he can do, to ma nto le se, you know what he has done, to ma nto ti se, you know what he is prepared to do tonight, to ma nto pinu lati se lale yi. You can know Jesus, to ba le ma Jesu nikan, and your very heart, ninu okan re lohun, believe in who Jesus is, to gbe ni ti Jesu se gbo. Has revealed him. Bible and the way the Heavenly Father has received has revealed him. If you know Jesus tonight, the knowledge of Jesus will transfer the anointing and the unction and the power in the Lord Jesus Christ. Because actually it is almost inexhaustible talking about who Jesus is. Because there are many people that are even confused. Tori pe opopolopo lo ni koruru. They do not have a blessing they ought to have. Tori be ni won se ni buku to ya won ni. Many people are religious. Tori pe opopolo die lesin. But the problem is they don't know who Jesus Christ is. Sugbo wahala ti won ni ni pe won o me ti Jesu se. One day. Tori pe na na tori ojo kan. Jesus gathered his disciples together. Jesu ku awon me yin rejo. To know from there. O fe ma loto do won. Just what I'm telling you tonight. Won ti mo so fun lala yi. Matthew chapter 16. Ninu Matthew orikeri di logun lo wa. Lati ese iketala. When Jesus came into the courts of Caesarea Philippi. Nigba ti Jesu de igberiko Kesari Filipi. His disciples say. O bi awon omo eyin le lere pe. Who men say that I the son of man am? Ta ni awon eniyan fi emi omo eniyan pe. Why was he asking that question from his own disciples? Lo de ton bere bere lowo awon omo eyin re. Because the level of what you get from the Lord depends on whether you know who Jesus is or not. Tori nto bagba lowo Oluwa yo duro lori ibo ba ma ni Jesu je. So ba ya da ni bala. Whether you are sanctified or not. Tabi oni so ni mata bo ni. The unction of the Holy Ghost is in your life or not. Boya agba Olorun ifamiroyan wa nu aye re ta be ko boya wa lo sorun leyin ku whether you live a fulfilled life or not boya wa gbe gbe to ni tumo tabi be ko boya wa ri wo ta tabi be ko boya da oni de tabi be ko based and centered on whether you know who Jesus is or not gogo re wa duro lori pe eni to ba mu fi Jesu pe gan. And so Jesus said, disciples tell me. Jesu wa pe eyin omo eye so fun mi. Because your answer will reveal the level of the blessing you are going to have. Tori down yin ni o di won ibukun te ri gba. Tonight as you know Jesus. Lale ibo se ma Jesu. And you know more about him. To ba ma si. You know the depth of the knowledge of Jesus. To ma ijele ogbon Jesu. You know the height of the mystery of Christ. To ma giga ijele Jesu. To ma nto ti se. You know what he is doing. To ma nto se bayi. You know what he will yet do. To ma ti o tun se. The more you know Jesus tonight, the more you are going to be blessed. Bo ba ti ma Jesu si lale ibe la o bukun fun o to. Tonight you are going to be blessed. Lale ya o bukun fun o. I said tonight you are going to be blessed. Before I get into the real point of who Jesus is, I'm going to first of all talk about number one,
babblings concerning who Christ is. Akoko won so nipa awon ahe so nipa eni ti Jesu je. Babblings concerning who Christ is. Awon ahe so nipa eni ti Jesu je. That's what babbling. Oro ta pe la eso yi. 1 Timothy chapter 6 and verse 20 if you have a Bible. Iwo wo Timothy kini. 1 Timothy chapter 6 verse 20. Timothy kini ori kefa ese ogun. O Timothy, keep that which is committed to thy trust. Oni Timothy, iwo pa e ti a fi si kawo re mu. Avoid profane and vain babblings. Iwo ya kuro ninu oro asan ati ijiyan. You see that there are some babblings that people say about Christ. Awon ijiyan tabi aye so nipa ti Jesu je wa. Can argue about the personality of Christ from morning till evening, and at the end of the argument, the summary of everything they have said is babbling. Ni tori na awon kan wa to je pe lati owuro titi di asale won le ma jiyan nipa eni ti Jesu sibe sibe ajiyan lasan ni ti o ba wo ni iwe atumo. It says that babbling is a people that speak rapidly, and yet there is nothing in what they are saying. Everything is shallow and empty, and they may put a lot of vocabularies, jaw-breaking words together, and it has no meaning at all. And that's what people do with Christ, religious people. They say Christ says this and Christ says that. They may talk fast and they may talk a lot of volume, and there is nothing of content in what they say about Christ. Awon alahe so tabi ojiyan eniyan iwe atumo so pe awon ni asoro mogbesi ti won ma soro bi ibaka to ti je pe oro won oni lori koni nidi nigba ti ba fe pari itumo gbogbo ti won so asan ni gbogbo re. 2 Timothy chapter 2 verse 16. Ninu Timothy keji ori keji ese ikerede logun. Sugbon ya kuro ninu oro asan nitori wa ma into any argument with the Lord Jesus Christ. Ma se wonu ijiyan pelu enikeni pelu Jesus. Don't get into any argument about people that say he was only this, he was only this, he was only that. Those are vain babblings. Avoid them and shun them. Ma se ma be enikeni ijiyan nipa eni ti Jesus se pe o je bayi o je ton gbogbo re ijiyan asan lasan. You know why the Pharisees never got healed? O ma di ta awon Pharisees o se riwo san. The Sadducees never got saved? O ma di ti awon Sadducees o se dani igbala. You know why those religious people at the time of Jesus Christ, he came unto his son and his son received him not, but to them that received him he gave them power to become the sons of God. Oh my dear, to be je pe nigba ti Jesu wa saye gan o tu awon ti re wa awon ti re ko gba sugba awon ti o fi gba awon lo fi agbara fun lati di omo Olorun. Jesus worked a lot of miracles. Oh my dear, ti Jesu se opolopo ese iyanu. Eyes open, blind eyes open. Oh my dear, ti opolopo ju se la people rose up and walk. Ti awon arodide ti won rin that had paralysis, you know, God killed them. Ti awon alarun egba riwo san the Lord killed them. Awon to ni to wu kuro awon ta pa awon Olorun won san. Awon to larun ko gbo ogun Olorun wo won san. He came into his own very city. Sugbon o wa si ilu re. He was brought up. Nibi ti a ti to dagba. The people he grew. Laarin awon to jo dagba. The people that should have known him very well. Awon to si ye ko mo doju. You know why the strangers got the miracle? O ma di ti alejo bi gba ise yanu. Tori pe prodigious things from the Lord. Olorun ki won lati oko wa. You know why those people that never met Jesus Christ before, for the first time they were meeting him, and the power of heaven came down upon them and broke every chain and shackle in their lives, and when he came to his own city, his own place, because of their babblings, they received nothing. Oh my dear, to je pe awon ti o salaba pade Jesu fun igba akoko agbara Olorun yo wa sinu aye won iwosan adagba ara won sugbon o wa si ilu tara re awon eniyan yi won kun ijiyan won ori nkan gba. But today you will receive. Sugbon loni wa ri gba. I said today you will receive. Mo ni loni wa ri ti e gba. Because you push all those babblings aside. Tori pe gbogbo ijiyan he so iwa bise gbe kan. Chapter 16. E pada si Matthew ori kan idilogun. Matthew ori kan idilogun. Yes, the question whom do men say that I, the son of man, am? Obere pe ta ni awon eniyan fi omo eniyan pe. They said, and they said, some say that thou art John the Baptist, some that you are Elias, Elijah, others you are Jeremiah, others you are just one of the prophets, one of the ordinary people. We have that prophet, we have this prophet, we have this prophet, and you are like just one of the prophets. Ni ese ikerinla won wi fun pe omiran ni Johannu Baptist, omiran wi pe Elijah, awon elomiran ni Jeremiah, tabi okan ninu awon woli pe opolopo woli la ni iwo na da bi kan won. All those people that had those babblings, they never received anything from the Lord. Gbogbo awon to ni ayesu ati iyan yi won ori nkan gba lowo Oluwa. Arguing about the personality to of Christ. To ba ti wa nibi lale to nji yan nipa Jesu je to ba wa nibi lale yi. About the power of Christ. To nji yan nipa agbara Kristi. To ba wa nibi lale yi. Arguing about who Christ is and what Christ can do, and you are limiting Christ to just maybe like a church founder, a founder of a religion, and telling you to push all the babblings aside, because you are getting ready for the supernatural in your life. You are going to get something. If you can believe on who Jesus is in reality tonight, heaven will open and shower blessings upon your life. To ba je pe tele tele o ti ma njiyan nipa eni ti Jesu se oludasile ejo kan ni awon kan lo wa fun gbogbo ijiyan ati aye so won yi pati segbe kan tori pe ti o ba ti ma Jesu si bo ba se mo si lale yi se yanu yo wa sinu aye re lo to Jesu.
I said, praise the Lord. Hallelujah. In the next verse, in verse 15. I like this. It says, and it says unto them, but whom say ye that I am? Obi-wan-le-re, we pe sugban atali enyin fi mi pe. He said, let me know if you are for real. Oni je mo bo yojulowo ni. Let me know if you are for blessing. Je mo bo ya bukule wa fun. Let me know if you are going to heaven. Je mo bo ya lo sorun. Let me know if you are going to get salvation. Je mo bo ya gba igbala. Let me know if you are part of the body of Christ. Je mo bo ya ara Kristi yo. Let me know if you are part of the people that God has eternal plan for. Je ki mo bo ya ni ti a seto yi. Your utterance, your announcement about who Christ is will reveal where you will spend eternity. Ìjẹ́wọ́ rẹ, ohun tó gbàgbọ́ ní òpinu bóyá wà lọ sí ibi ayérayé pẹ̀lú rẹ̀. Ta ni ẹ̀yin fi mí pé? If I were to answer that question, tí n bá máa dá béèrè yẹn. We will not have time tonight. A ò ní ráyè lálẹ́ yìí. Because I will start from Genesis. Torí wọ́n bẹ̀rẹ̀ láti Genesis. What Jesus is in Genesis. Wọ́n sọ ti Jésù jẹ́ Genesis. Ohun tó jẹ́ ní Exodus. Ohun tó jẹ́ ní Leviticus. Ohun tó jẹ́ Numeri. Ohun tó jẹ́ ní Deuteronomy. Ohun tó jẹ́ Joshua. I'll go through the Psalms for you and tell you Jesus. Wọ́n lọ sínú orin David sọ nípa ti Jésù. Nínú oníwàásù tó jẹ́ wọ́n sọ fún ẹ. Ohun tó jẹ́nu Ẹ́sáyà ló sọ fún ẹ. Nwó sọ tó jẹ́nu Mátì fún ọ. Nwó sọ tó jẹ́nu Máàkù fún ọ. Nwó wà wá sí ìfihàn. Nwó wà máa sí ewé ìfihàn. Nwó máa dá béèrè fún ọ. Ẹni tí Jésù ṣe olùpẹ̀lẹ̀ àti òpin. Oúnjẹ yìí. Balógun ìgbàlá wa. Òun ni olùdáǹde kúrò ní ìpọ́njú. Ó ní Ìmánúẹ́lì. Ó ní bàbá ayérayé. Ó ní olùtọ́ wa. Láti bí dárun. Ó ní òṣèdájọ́ gbogbo ayé. Ó ní wo gbogbo àìsàn wa. Ó ní ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ó ní ọdún àgùntàn olúwa tó ń kó ẹ̀sẹ̀ ayé lọ. Ó ní Mèsáyà. Òun tó ń kọ́ Jerusalem. Ó ní ẹni tó mọ gbogbo. Òun tó wà níbi gbogbo. Òun tó ní gbogbo agbára. Ọmọ adúlábí àlàáfíà. Àjíǹde àti iye. Ó ń lolùgbàlà wa. Ó ní sọ wá di mímọ́. Ó ń kó ẹ̀sẹ̀ wa lọ. Ó ń ló wá láti ọ̀run láti kọ́ wa. Ọmọ Ọlọ́run tó dá yàtọ̀. Ó ní balógun tí ò pàdánù ogun. Ó ní A àti B àti B. Ó ta ni Jésù? Èsè tó dúró lóde ìjọba Ọlọ́run. Mo sọ fún ọ lálẹ́ o gbọ́dọ̀ mọ Jésù. Mo wá sí kókó kejì báyìí. Understanding of who Christ is. Oye ti o pe nipa eni ti Jesu je. Basic understanding of who Christ is. Oye to pe to jinle nipa eni ti Jesu je. Look at it in Matthew chapter 16. Verse 16. Nwa wo Mati ori kani dilogun ese kani dilogun. And Simon Peter answered, "Thou art the Christ, the Son of the Living God." Simon Peteru da wi pe Christi omo Olorun alaye ni iwo se. I don't have the time to tell you Jesus is. Mo so fun egbe aye oto lati so ni ti Jesus so. Ninu die ti won so lale yi. Give your life to Jesus Christ. To ba le faye re fun Jesus Christ. You'll never be the same again. O le ri bakan na mo. All your problems will take away. Gbogbo wahala re ni o ko lo. Any problem you have, any sickness you wàhálà kí wàhálà tàbí àìsàn àrùnkárùn tó bá ní. Bí ó ti wù kí ọjọ́ àrùn náà pẹ́ tó. Tó bá lè fàyè rẹ fún Jésù lálẹ́ yìí. Gbogbo rẹ̀ yóò pòórá lálẹ́ yìí lórúkọ Jésù. A ó ṣe nǹkan kan báyìí. A ó wo Máti orí kẹrin. Máa wo Máàkù orí kẹrin. Máa wo Lúùkù orí kẹrin. Máa tún wo Jòhánù orí kẹrin. A fẹ́ wo ẹni tí Jésù ṣe nínú Máti orí kẹrin. 24. And Jesus went about all Galilee. Jesus in ni gbogbo oke Galilee. Teaching in their synagogues. And preaching the gospel of the kingdom. And healing all manner of sickness and all manner of disease among the people. O sin se iwosan gbogbo arun ati gbogbo aisan le ara awon eniyan. Matthew chapter 4 tells us about Jesus. O ti Matthew ori kan so pa nipa Jesus. Ta ni Jesu? He is a healer. O ni oluwosan. He is a restorer of life. O lo nda iye pada. The devil is killing you. Ti Jesu ba pa. The devil is destroying you. Ti Jesu ba pa. The demons are tormenting you. Ti awon emi okoko ba yo lenu. Who is Jesus? Ta ni Jesu? He is a healer. O ni oluwosan. He is the one that will conquer the devil in your life. O ni o segun esu nu aye re. Be it in your eye. Gbogbo esan loju ninu eti. Be it in your throat. Ninu okun. Be it in your lungs. Ninu ikun. Be it in your stomach. Ninu imu ro. Be it in your reproductive system. Boya ninu eya kan ni koro. Ninu egungun. Nigba to ba wa Jesu loni. Oluwosan. That went about. Anything Lord agree to n sere re to n wo gbogbo awon ti eso pa loju to ba wa sinu aye lale yi before he even talks ko ti ko to soro when he stands nigba to ba duro ifarahan re lasan ifarahan re lasan the devil nigba ti eso awon emi okoko ti an fa wahala ba o Jesus is near ti an ba mo pe Jesu de to ba gbo wo soke to le mi ese fun je satan mo mo faye mi fun Jesu ami re be lori mi eje re be
lórí mi nígbà tí mo bá rí ẹ̀jẹ̀ n ó rí ọkọ já ó lólùgbàlà mi ó ní olùrápadà mi mo fi ayé mi fún un n ò ní fílẹ̀ kó tó ní olúwa wò mí sàn tí Jésù sì dúró bẹ̀ tó gbọ́wọ́ rẹ sókè tó ní mo fi ayé mi fún Jésù Jésù àwa máa rẹ́rìn sí ọ Sátani ní kò sáyè mọ́ ohun àìsàn lòun ò ráyè mọ́ àrùn á lòun ò ráyè mọ́ kí a tó sọ pé àmì wọ́n ti lọ mo ní wọ́n ti lọ mo ní wọ́n ti lọ. Because Matthew chapter 4 reveals to us who Jesus is the one that heals, is the one that restores. Nítorí Mátí orí kẹrin fi Jésù hàn gẹ́gẹ́ bí olùwòsàn ẹni tí ń dá ìgbà padà fún ni. In Mark chapter 4. Nínú Mark orí kẹrin. Mark chapter 4 verse 35. Mark orí kẹrin ẹsẹ̀ 15. Ní ìjọ kan náà nígbà tí alẹ́ lẹ́tàn ó wí fún wọn pé let us pass over unto the other side. Ẹ jẹ́ akéré kọjá lọ sí apá kejì. Did anybody tell you that you may not live until the end of the year? Sẹ́nìkan sọ fún ẹ pé o ní rẹ́ mi. Well, if you don't have Christ. Tó o bá ní Kristi. If you have Christ. Tó o bá ní Kristi. I said if you have Christ. Mo ní tó o bá ní Kristi. If he is your savior. Tó bá jẹ́ olólùgbàlà rẹ. If he is the Lord of your life. Tó bá jẹ́ olólùwà ayé rẹ. Ó sọ fún ọ. We are passing on to the other side. À ń lọ sódì kejì. You will see next year. Wàárí ọdún tí ń bọ̀. I said you will see next year. Mo ní wàárí ọdún tí ń bọ̀. No evil will be able to touch your life in Jesus' name. Kò sí ibi kan tí ó lè kọlu ayé rẹ. Let's pass on to the other side. Ẹ jẹ́ àrẹ kọjá sí ìhà kejì. When they had sent away the multitude. Nígbà tí ó sì tún ìjọ ká. Even as he was in the ship. Wọ́n gbà gẹ́gẹ́ bí ó ti wà nínú ọkọ̀. And there were also with him other little ships. Àwọn ọkọ̀ kéékèèké mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. A great storm of wind. Ìjì ńlá sì dìde. And the waves beat into the ship. Ìgbì sì ń bìn sínú ọkọ̀. So that it was not full. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi fẹ́rẹ̀ sì kún. And he was in the hinder part of the ship. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀. Ó sùn lórí ìdọ̀ rí. Wọ́n sì jí. And they said unto him. Wọ́n sì fún un pé olùkọ́ ni. That means Lord. Ìyẹn ni Olúwa. That means our teacher. Ìyẹn ni Olùkọ́ wa. That means our shepherd. Ìyẹn ni olùfàgùtà wa. Ẹni olùtọ́ wa. He's the one that controls our life. Ìyẹn ni pé ẹni tó ń darí ayé wa. Olùkọ́ ni. We're giving our lives to you. A ti fa ayé wa fún ọ. Are we going to perish? Iwọ àwọn ṣe pé ni. I give unto them eternal life. Ó ní mo fún ọ ní ìyàní sẹ́kún. O ní ṣègbè láéláé. If tonight you'll come to the Lord. Tó o bá tọ Jésù wà lálẹ́ yìí. Tó o sọ́dọ̀ olúwa ayé ẹ. Olúwa ayé rẹ. Kristi ayé rẹ. Ẹni tó ń ṣàkóso ayé rẹ. Olùtọ́ àgùtà ayé rẹ. Nígbà tí ìjì bá dìde. Wà wá ran olúwa létí. Olùkọ́ ni. Iwọ kò bí kíta bí àwa ṣègbè. Ó sì jí. And he rebuked the wind. Ó sì ba afẹ́fẹ́ náà wí. And he said unto the sea. Ó sì fún òkun pé. Peace be still. Dákẹ́jẹ́. And the wind ceased. Afẹ́fẹ́ sì dá. And there was a great calm. Ìparọ́rọ́ ńlá sì dé. And then he said unto them, Why are you afraid so fearful, O ye of little faith? Ó sì fún wa pé èsè tí ẹ̀yin fi ń sojo bẹ́ẹ̀ ẹ kò ní ìgbàgbọ́ síbẹ̀. Then they feared exceedingly and said unto one another. Ẹ̀rù sì bà wọ́n. Wọ́n sì fún ara wọn pé. Irú ènìyàn kí lèyí. Even the winds and the sea they obey him. Àti afẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀. Matthew sọ fún wa pé òun ni olùwòsàn ayé wa. Matthew is the conqueror and the controller of all storms and supernatural forces. Mark wá sọ fún wa wípé òun ni aṣẹ́gun tó ní ipá lórí gbogbo ìgbé ayé wa. If you want Jesus as your savior tonight. Tó bá gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà. And you say I totally belong to the Lord. Tó ní mo fọ ayé mi fún. Every part of me belongs to the Lord. Gbogbo ayé mi tiẹ̀ ló dà lọ́lẹ̀ yìí. I will not reserve anything withhold anything from the Lord. N ò ní fi ohunkóhun pamọ́ fún Olúwa. Ọkàn mi, ẹ̀mí mi, àìmí mi, àkókò mi, gbogbo tí mo ní, mo fi ara mi fún Olúwa. Tí ìjì kan bá wà nínú ayé rẹ. Jesus Christ tonight will bring peace into your soul, into your life, in Jesus' name. Ó lè ṣe kan ló mú ìjì dìde nínú ayé rẹ. Lálẹ́ yìí Jésù yóò pa ìjì náà lẹ́nu mọ́. Matthew is a healer and a restorer of life. Nínú Mátì, ó ní olùwòsàn. Emma is a conqueror, the controller of all storms and supernatural forces. Nínú Máàkù, ó ní aṣẹ́gun tó borí ìjì àti gbogbo ẹ̀mí òkùnkùn. Luke chapter 4 from verse 18. Nínú Lúùkù oríkẹrin ẹsẹ̀ kejìdínlógún. Lúùkù oríkẹrin ẹsẹ̀ kejìdínlógún. The spirit of the Lord is upon me. Ẹ̀mí Olúwa ń bẹ nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòsí ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn ìròrí láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn ìtúríran fún àwọn afọ́jú àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́ tí a bá sọ ẹ́ mọ́lẹ̀ tí o bá ní àrùn ọpọlọ tí o jẹ́ ìgbèkùn lọ́wọ́ èsù tí àjàkà kan ń bẹ nínú ayé rẹ tí ègún kan bá ń bẹ lórí ayé rẹ ohun tí mo fẹ́ kó o ṣe kó o mẹ tí Jésù ṣe ohun tí mo fẹ́ kó o ṣe ohun ni kó o sí ọkàn rẹ payá kó o sí ọkàn rẹ payá kó o mọ̀ pé Luke sọ fún wa pé
Luke sọ fún wa pé Jesus ni sọ ní dominira tí ń gba nílà. He said he's liberator and he's a deliverer. O ni sọ ní dominira tí ń gba nílà. He said he comes to heal the broken hearted. O sọ pé o wá láti gbọ́ kàwọn oníròyìn burú ẹ̀dá. O wá wá sí ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Ìkúríran fún àwọn afọ́jú. And to set at liberty all people here tonight who are bruised. O sì wá lálẹ́ láti jọ̀wọ́ àwọn tí a pa lára lálẹ́ níbi ìbàyẹn lọ́wọ́. The acceptable year of the Lord. Ní ẹsẹ̀ ìkọkàndínlógún ó ló wá láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ó sì pa ìwé náà dé. And then he gave it again to the minister. Ó tún fi fún ìránṣẹ́. And he sat down. Ó sì jókòó. And the eyes of all them. Gbogbo àwọn tí ń bẹ nínú sinagogu. In the synagogue were fasting on him. Sì tẹ́jú mọ. If you can look on Jesus tonight. Tó o bá lè wo Jésù lálẹ́ yìí. And you will look away from Satan. Tó o mójú kúrò lára Sátani. And you will look away from your problem. Tó o mójú kúrò lára sòro rẹ. And the eyes of all the people were fasting unto him. Bí ojú gbogbo èèyàn ṣe ń wò ó. Tí ó ń wò bí olùgbàlà. Wà á wò bí olùdáǹdè. Wà á wò bí olùwòsàn. You look at him as a Lord and a controller of all storms of life. Wà á wò gẹ́gẹ́ bí aláṣẹ lórí gbogbo ìdíje ayé. Wà á wò bí ẹni tí ń bọ̀. Wà á wò gẹ́gẹ́ bí ilẹ̀kùn àbáwọlé sí ìjọba Ọlọ́run. Wà á wò bí ẹni tí ó sì lẹ̀kùn ọ̀run fún ọ láti wọlé. Torí ó wípé gbogbo àwọn tí bàbá fún mi yóò tàn mí wá. Ẹnikẹ́ni tó bá tàn mí wá yóò dánú bí ó tù kí ó ti rí. Ó ní èmi ni ọ̀nà. Èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ní èmi olùsọ́àgùtàn rere. Mo sì fi ẹ̀mí mi lélẹ̀ fún àwọn àgùtàn. The sheepfold. If you will come tonight as Jesus opens the door and say, yes, I want Jesus. I love Jesus. I believe in Jesus is my Savior. And you receive him. Many, many wonderful things will begin to happen in your life from tonight in Jesus' name. Bí yóò ṣe sílẹ̀kùn, àjọba Ọlọ́run sílẹ̀ lálẹ́ yìí tí wọ́n náà wà mọ̀ wá. Tó ní mo jọ̀wọ́ ohun gbogbo, mo fi gbogbo rẹ̀ fún pátápátá. Mo mọ̀ pé lálẹ́ yìí ohun gbogbo yóò yí padà nínú ayé rẹ lórúkọ Jésù. Verse 21 is very significant. Ẹsẹ̀ ìkọkànlélógún ṣe pàtàkì. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn. Pé lónìí. This day. Lónìí. This day. Lónìí. Is this scripture. Ní ìwé mímọ́ yìí. This scripture. Ìwé mímọ́ yìí. Fulfilled in your ears. Yí sẹ létí yín. Ìwé mímọ́ wo. That the spirit of God is present here. Pé ìfẹ̀mí Ọlọ́run bẹ̀ ní. Yóò sẹ lálẹ́ yìí. That the gospel is being preached to the poor and you will receive the gospel. It will be fulfilled tonight. Pé àwọn àṣírí rere fún àwọn òtòsí. Pé wọ́n yóò gbà yóò sẹ lálẹ́ yìí. That he was sent to heal the broken hearted. Your heart is broken. Husband has disappointed you. Wife has disappointed you. There are a lot of problems at home. He comes to comfort you. He comes to take the problem away. Tonight, it will be fulfilled in Jesus' name. O ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkọ oníròbìnújẹ́, ọkàn rẹ kún fún ìbànújẹ́, ọkọ ti já ọkulẹ̀, aya ti já ọkulẹ̀, àwọn wàhálà mú ọ lómi nínú ilé. Ó sọ pé lálẹ́ òun yóò tù ọ nínú. And deliverance to the captive. Àti ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Lónìí yóò sẹ́nu ayé tirẹ̀ náà. Yóò sẹ́ nínú ayé tirẹ̀ náà. Because in verse 32 of that same chapter, and they were astonished at his doctrine, for his word was with power. Yóò sẹ́ nínú ayé rẹ̀ torí pé ní ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n, a sọ wípé ẹnu sì yàwọ̀n sí ẹ̀kọ́ rẹ̀ nítorí tàṣẹ ní ọ̀rọ̀ rẹ̀. Matthew said, "Is healer and restorer of life." Matthew sọ pé olùdásáda. Mark said, "Is conqueror and controller of all storms and supernatural forces." Mark sọ pé olóńṣẹ́gun gbogbo ìjì àti gbogbo ẹ̀mí èṣù. Luke said, "Is liberator and deliverer." Luke sọ pé onídánisílẹ̀ tí ń gbani. John says, "Is savior and redeemer." Johannu wa sọ pé ó ní olùgbàlà tí olùràpadà nínú Johannu orí kẹrin. Johannu orí kẹrin. Verses 41 and 42. Ẹsẹ̀ ìkọkànlélógójì àti ìkejìlélógójì. John 41 and 42. Johannu orí kẹrin ẹsẹ̀ ìkọkànlélógójì. And many more believed because of his own word. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. And said unto the woman. Wọ́n sì fún obìnrin náà pé. Now we believe. Nísinsin àwa gbàgbọ́. That's why we're going. Now we believe. Ibi tí a ń lọ nìyẹn o nísinsin la gbàgbọ́. Wọn ò gbàgbọ́ tẹ́lẹ̀. O wá ń jìyà. My people are destroyed for lack of knowledge. Pa àwọn èèyàn mìíràn nítorí pé wọn ò ní ìmọ̀. O ò mẹni tí Jésù ṣe. Ṣùgbọ́n báyìí o ti mẹni tí Jésù ṣe. Pé òun ni olùgbàlà. Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tí ó kú ẹsẹ̀. Ayé lọ. Gbogbo èèyàn sì ní pé. Ní báyìí àwa gbàgbọ́. Kí ni wọ́n gbàgbọ́? Kí ni ó dá wọn lójú? Kí ni wọ́n fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀? Kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀ mọ́. Nítorí àwa tìkára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
that this is indeed the Christ. I was in my Nito the Savior of the world. That's what John chapter 4 is telling us. He's telling us the Savior. But he's also the Redeemer. From all the curse of the law. And if death is working your life now, Christ is the resurrection and the life. He will come into your life tonight. All the powers of darkness, he will chase them away. Their feet will not touch the ground. In that same John chapter 4, reading from verse 49, the nobleman said unto him, sir, he's talking to Jesus, come down here before my child die. And Jesus says unto him, go thy way, and son leave it. You brought your son here today. You brought your daughter here today. And there is any oppression, any attack on that child. Today, you will go back home with that child completely made whole in Jesus' name. The one of the task mother brought an 8-year-old child. From the age of 2, that child had been totally paralyzed. And not been able to take any step or walk at all. And the legs were so tiny and weak. And they were carrying that child about. And then I told them about Jesus. That same Jesus, the same yesterday, today, and forever. That same Jesus that never lost any battle. That same Jesus that always defeats the devil in any place that we call his name. And we told them about Jesus. And then I told them first of all to receive Jesus as their Savior. And then they received the law. As you are going to receive the law tonight. I said you will receive the law tonight. And then after that I said it's not finished yet. Don't go yet. We're going to make Jesus our healer, our redeemer. We're going to make him a deliverer. And immediately we mentioned the name of Jesus. And then your hand in a place where you have the problem. Wonderful woman. Mama, she laid hand on the child. But the thing is that she closed her eyes. And then I mentioned the name. I said I mentioned the name. Which name? Oruko Awoni. Which name did I mention? I mentioned the name of Jesus. And I'm telling you that child, 8 years of age, had been totally paralyzed. When I mentioned the name of Jesus, the mother was closing her eyes. And the power of God came upon that child. And that child got up. Not only got up, he began to walk. The mother opened her eyes. Where's my child? Oma Amida. Where's my child? Oma Amida. The child that had been left. Oma Toti Yaro. The child they were carrying about. Oma Tiangbeka. I began to call the name of the child. Oma si poruko my child, where are you? Oma Ami. And then some little children too. Awa makeke they were so joyful. They were running and playing with the child. One sare yu Oma Ika. And it took some time to even find that child. Isn't Jesus wonderful? Se Jesus oje yano ba ye. Isn't Jesus marvelous? Moni se Jesus oje yano. Isn't Jesus a miracle worker? Moni se Jesus oni se yano. Isn't Jesus a great physician? Isn't Jesus the deliverer? Jesus the same yesterday, today, and forever? The one that will do it in your life tonight. He says, go thy way. Thy son liveth. He must preach and the man believe. The word that Jesus Christ has spoken unto him. And he went his way. And as he was going, a servant met him. And he told him, thy son liveth. It is so. It will be so. I said it will be so. I come to point number 3 very quickly. Blessings of knowing who Christ is. I come back to Matthew chapter 16. Matthew chapter 16. When he there from verse 17. And Jesus answered and said unto him, blessed art thou, Simon by Jonah. For flesh and blood has not revealed it unto thee, but my Father which is in heaven. When Peter confessed, I know who you are. You are the Son of God. You are the Christ. You are the Messiah. You are the one we are waiting for. He said, you are blessed. When you know Christ, and when you know who Christ is, blessing comes into your life. Look at verse 19. I give unto you the keys of the kingdom. That's the blessing of knowing who Christ is. That's the blessing of coming to Christ. And knowing him in reality.
to you, the keys of the kingdom, the kingdom of heaven. Then it says, whatsoever thou shalt bind on earth shall be bound in heaven. Whatsoever thou shalt loose on earth shall be loosed in heaven. That's the blessing of knowing who Christ is. And tonight I know him. My interpreter knows him. All our workers here, we know him. And we're united together in faith. And as you come and know Christ tonight, you will never be the same again in Jesus' name. Why don't you stand up? The age will be fulfilled in your ears. The power of God will be upon your life. And the manifestation of his power you'll never miss. Great things are going to happen. But first of all, I said, but first of all, we must know that you know Jesus. Because the blessing is hidden in the fire. I want the blessing to come to everyone. The blessing is based on one condition. That you will give yourself to the Lord Jesus Christ. I'm calling upon you now. If you know you are a sinner, you are sincere, you are not pretending. You want to hand over your life to Jesus. And when you give your life to Jesus, he will forgive all your sins. He will change your life. He will write your name in the book of life. You will become a new creature in Christ. And then wonderful things you never knew before will begin to happen in your life. Waiting for you now, if you are going to accept Jesus as your Savior. I repent of my sin. I abandon my sin. Juju and all those charcoals and all those concoctions, I abandon them. I give myself unto Christ. I want to know him as Savior. I open the door of my heart. That Christ will come in. And then I will receive him. Be my Savior. Keep up that hand. Blessed hand. Today something good is happening to you. I'm going to pray for you now. Keep up your hand. You are showing the devil, I do not belong to Satan anymore. Keep up your hand. You are telling the world, I do not belong to them anymore. Keep up your hand. You are repenting of your sin. Keep up your hand. You are saying, I now belong to Jesus. I am one of the people of God. I am one of the people of God. I want Jesus as my Savior. Keep up that hand. I'm praying for you now. Father, in the name of Jesus, I pray for all these people who in sincerity are calling upon the Lord. They are repenting of their sins, of their adultery, of their fornication, of their idol worship, of their fighting, of their strife, of their envy, of their jealousy, of their abortion. They are repenting of their mockery. They are repenting of their drunkenness. They are repenting of evil in their hands. And they say they come to the Lord. As many as are sincerely coming to the Lord, I pray, Lord, forgive
forgive them in Jesus' name. I pray, Lord, you will cleanse them with the blood of the Lamb. And I pray that their lives will be totally changed. Totally transformed. They will never be the same again in Jesus' name. Make them children of God. Satan, Satan, you have no authority over these anymore. Leave them, let them go in Jesus' name. Demons and herbalists, you have no authority over them anymore. They have given their lives to the Lord. I break your power in their lives in Jesus' name. Jesus' name. Lord Jesus, you died for them, and they have come to you. Receive them into your kingdom in Jesus' name. Spirit of the living God, bear witness in their hearts that they are not children of God, and do a new creation work in their lives. Thank you, Lord, because I know you have done it. In Jesus' name I pray. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. We're ready now. Amoratan bayo. And you will know that Jesus Christ has power. Wa si mo pe Jesu ni agbara. The power to heal. Agbara lati wosan. The power to destroy everything that is evil in your life. Agbara lati pa gbogbo to je ibirun ninu aye re. The power to deliver. Agbara lati da ni. The power to set you free. Agbara lati so edomi ni ra. If there is any infirmity, any incurable disease in your body, he has a power to remove it tonight. Ti arun kan tabi arun gbogbo okun kan ba nbe ninu aye re, o lagbara lati mu kuro lale yi. Keep up your hand. And now one is okay. The other hand in the place where the problem is. Go walk, go walk, keji. Lebi ti sorona abawa. Get ready. Morasile bai. Jesus Christ has said. Jesus, yesterday, lana, and today, ati loni, and forever. Ati titi lai. Father, in the name of Jesus. Baba ni oruko Jesu. We glorify, we honor you. Afi ogo fun yin agbe yin ga. We know that you have sent Jesus Christ to be our redeemer. A mo pe ti ran Jesu wa lati je olurapada wa. Jesus, we exalt you too. Jesu Oluwa agbe ona ga. Because you died for us on the cross of Calvary. Tori ko ku fun wa lori ge agbelebu. You brought the stripes for us. O tin je iya na fun wa. And by those stripes we're healed. Nipa ina re la mu alarada. Spirit of the living God. Emi Olorun alaye. The power of resurrection. Pẹlu agbara ajinde the even the mortal body. Ti o ma n sara kiku di aye. We glorify you tonight as well. A fi ogo fun ibe lale yi. A si n gbadura Oluwa. That your blessing will come upon all your people here tonight in Jesus' name. Pe ki ibukun yin ko wa sori gbogbo awon eyan ni ilale loruko Jesu. Lord, I pray. Oluwa mo gbadura. Anyone that has any problem here. Enikan to ba ni wahala ni. Any infirmity here. Any affliction here. Ikanju kikanju. Any yoke here. Ajagajaja. Any curse here. Egunkegun. Any impossible situation. Any storm of life. Eji aye won. I pray, Lord, that you're coming. Mo gbadura ke ke wole wa. As a mighty healer and deliverer and redeemer. Gege bi olugbala ti olurapada. Set free in Jesus' name. Eso won dominira ni oruko Jesu. Whatever kind of problem. Wahala ki wahala to wu ko je. Swelling in their body. Boya nkankan lo wu lara won. Boya nkankan lo wu ori won. Nkan wu ninu ofun. The tummy, swelling of her knee, swelling in the leg. I command that swelling now in the name of Jesus Christ of Nazareth. Come out in Jesus' name. I pray for those who have internal diseases. Tuberculosis, it may be. Kidney failure, it may be. Respiratory problem, it may be. High blood pressure, it may be. Or it may be that something is walking about in their body. Or it is a heat that is troubling. Lord, I pray all those internal sicknesses causing them the pain. I command that pain and I command that sickness come out in Jesus' name. I pray for those who have gone to the hospital. They tested them. And they said, this is answer. What's in you answer in the name of Jesus. Come out. And then those who have cancer. I pray that all the cancer germs will die and be removed in their bodies in Jesus' name. Lord, I pray for those who have any mental problem. That insanity, that mental problem, that epilepsy, I command you, come out in Jesus' name. Gbogbo arun opolo to daru ati arun warapa mo pase fun jade loruko Jesu. All the oppressions and afflictions of evil spirits and evil personalities, I command those evil spirits and evil personalities,
get out of their lives in Jesus' name. Mo gbadura fun awon ti emi esun da loru ti awon abami eda nyo lenu mo pase fun eyin abami eda temi esun e jade loruko Jesu. For those who have married and they are looking for children, mo gbadura fun to ti se gbeyawo te nwo omo. I pray that as they look upon you, Oluwa bi ase nwo yin, whatever is wrong in the body of the husband and wife, you touch them, you correct it. Give them miracle babies in Jesus' name. Oh, kon to ba lodi ninu aya tabi ninu ara oko. Oluwa mo gbadura pe ke fun olomo iya nu loruko Jesu awon to poju. I pray that you touch those blind eyes now. Mo gbadura ke fowo ko ju to po. Cataract, glaucoma, whatever it is covering their eyesight, you have no right to be there when I mention that name that's above every name. In the name of Jesus, come out in Jesus' name. Gbogbo ipepe to bo won loju ati owusuwusu to wa ninu oju won. Oh, let on lati wa nbe tin ba daruko Jesu to na mo pase jade loruko Jesu. Paralysis, iyaro ye, polio, tabi nti ara like shorter than the other, ese ka kuru ji keji lo tabi a e jara to ku. Lord will touch you now. Mo gbadura pe owo Olorun will move into your body. Agbara Olorun yo kan yin. Rise up and walk in Jesus' name. Jide ki o ma rin loruko Jesu. I pray for those who are deaf and dumb. Mo gbadura fun to yadi ti won le soro. Whatever is blocking their ears, holding their tongue, to di aran omu. I pray that those will be released in Jesus' name. Mo gbadura pe ki a tun won sile ni orukọ Jesu. Those ears begin to hear. Eti ibere si gboran. Those tongues begin to speak. Aran bere si soro. Lord, I pray for everyone. Oluwa mo gbadura fun women and children. I pray that nobody will go empty-handed. All this is a miracle to them. Distribute your healing to them. Distribute, touch them in their power in Jesus' name. As we open our eyes now, everywhere, spectacular miracle, spectacular healing, spectacular deliverance. Do it for everyone in Jesus' name. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. We know you have answered. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Amen. Amen. Do you believe? So gbagbo. I said, do you believe? Mo ni so gbagbo. Put your hands together and clap for the Lord. E patewo fun Jesu.